ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبينا نبين للورى القرآن تبينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبينا نبين للورى القرآن تبينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبينا نبين للورى القرآن تبينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهدي الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا ثم الصلاة والسلام على أشرف المرسلين سيدنا وحبيبنا محمد بن عبد الله وعلى آله وصحبه وجميع من والاه يا إخوة الإيمان السلام عليكم ورحمة الله وبركاته adupe fun olohun oba atoro alekun ike ati ige fun asiwaju wa oga wa nabi wa muhammad ikena ko ma mo lori anabi nikan olohun ko ba wa ke awon ara ile anabi ko ba wa ke awon sahaba olohun ki o ba wa ke gbogbo awon afa wa ti won ti lo awon eni re ti won duro soju ona olohun ati ta nabi olohun ko ba wa ke gbogbo won aki gbogbo eyan omo ya wa nu esin islam pe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh eyi ti atumu wa ni ale to ni funra wa o na ni eko ti awon afa wa ti won ko wa lo ni ose to koja la bere aso nipa nkan ti a npe ni ad'awatu ilallah pe ima pepe lo si oju ona olohun oba awon afa salaye to po fun wa lose to koja àmọ́ lónìí eléyìí yóò máa jẹ́ episode 2 yóò máa jẹ́ ìpele ẹlẹ́ẹ̀kejì nínú ẹ̀kọ́ náà èyí tí àwọn àáfáà wa tí wọ́n fi máa kọ́ wa so n tí wọ́n wá bá wa sọ̀rọ̀ lé lórí lónìí yóò máa jẹ́ kí ni àwọn májẹ̀mú torí ní ọ̀sẹ̀ tó kọjá wọ́n sọ fún wa pé ìbádà gan ni kéèyàn máa ṣe dáwà kéèyàn máa pèpè sójú ọ̀nà ọlọ́run ọba báwo wá ni ìbádà ṣe gbọdọ̀ di tọ́lọ́run ó tẹ́wọ́ gbà àwọn májẹ̀mú wo la gbọ́dọ̀ rí la gbọ́dọ̀ fọ́lò la gbọ́dọ̀ tẹ̀lé tí ó fi di pé ìbádà tá a bá ṣe ọlọ́run ó gbà lọ́wọ́ wa òun làwọn àáfáà wa as-Sheikh Sulaimon Olayinka Alasheye Naqeeb-ul-Abroor hafidhahullah ọlọ́run kí ó bá wa ṣe dáadáa fáwọn àáfáà wa àwọn ni wọn ó máa tún tẹ̀síwájú inú ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ wa látọ̀sẹ̀ tó kọjá ni wọ́n ó tún máa bá lọ lónìí ọlọ́run kó ṣe nírọ̀rùn fún wọn ọlọ́run kó wá ṣe nírọ̀rùn fáwa tá à ń gbọ́ náà ọlọ́run májẹ̀ ó jẹ́ba lẹ́jọ́ gúfà fáwa ọlọ́run májẹ̀ ó jẹ́ba lẹ́jọ́ gúfà wa náà ọláláhi ilàhílọ́lá muhammadu rasulillah sallallahu alayhi wa sallam màá gbé àwọn àáfáà wa wọlé wọn ó bá wa sálámọ̀ sí àwọn ará ilé wọn ó sì máa bá wa bá ọ̀rọ̀ ọlọ́run lọ assalamu alaikum. Wa alaikum salaam wa rahmatulahi wa barakatuh. Àwọn
family nko Olorun yo ba wa se dada fun yin e ba wa salamu si awon ara ile kesi baba wa ba e ko lo nitori asiko bismillahir rahmanir rahim alhamdulillah wassalatu wassalamu ala rasulillah ada ko fun awon Allah subhanahu wa ta'ala toro ki Olorun ati ori ajeje tare ko ba nabi Muhammad sallallahu alaihi wasallam arabi ti Olorun Allah subhanahu wa ta'ala no ko le ba je ike fun gbugbu agban laye gbugbu ni o ba gbo to ba gba to te loju pona nabi sallallahu alaihi wasallam loro ati ni se iru eni be na le nto jere nigba to ko se pe Olorun ba le ki ola ojo ye wa ko mo yuti Allah wa rasula aqad faza fawzan azima eni keni yen keyan to ba ti tele Olorun ati nabi re sallallahu alaihi wasallam yen tumo si pe to mu esin re nibi ti nabi sallallahu alaihi wasallam bi to ni ko ti mu iru eni be na le nto jere eleyi mo fun wa ni dakeji pe en to ba koyin si bi ta nabi koju si iru eni be na le nto padanu ko Olorun ma je ki awo le koyin si bi ta nabi koju si ki Olorun ko ba won sahaba ati gbugbu awon eni re ati ki ra ka bo si ipade elekeji wa lori alaye lori pa n ta n pe ni da'watu ila Allah ipepe sojo na Olorun Allah subhanahu wa ta'ala ni ose to koja lo ajoye wa ipe ni ka pepe sojo na Olorun ka se wa si ka foro Olorun ba won eyan ijosin ni leyi ti o si le awon ilana atofin tori pe nta ba ti pe ni ibada tawkifiyan Olorun ni o ti gbe kale ati ilana atofin e o si ko la nabi sallallahu alaihi wasallam o ko le lo eleyi wa lo yojo mo ye wa pe ajoye wa pe en to ba en to da ju na muslimi o na le en ti ba so pe o n gbo Olorun gbo o Allah ni Olorun ba awon o si n sise re o si n pepe soju ona Olorun pelu eyi to da nu awon oro aso awon ona ti anabi la kale lati fi pepe yi nigba to ko se pe ohun na ni oga ohun na si ni awukose onijigi wa ta mo nigba ta ba fe pepe soju ona Olorun a si so awon aburu eyi to ti kaakiri aye leni loruko dawa isin ti awon eyan fi aburu se awon eyan ti won pin yan lo si bi jalabi awon ti won pin yan lo si bi ebo ati bebe be lo a salaye le fun ra wa eyi ti awon igbe leni so nigba ti a ti so fun ra pe ibada ni dawa ka se wa si ka pepe so awa joye wa pe kila npe ni kini shurutu sihati la ibada awon majemu wo ni ibada le fini jawaba tori ko laye leni oni kaluku na ka won fi gbe photo to ba lele yo na ohun ti ohun ti ohun se nkan bayin to ohun ohun se nkan bayin to ohun ninu esin anybody ro se nto wu awon yo mo di gbadagba won lawon lo lu sewu kan len to fe lo re gbalada nbe irebe ni awon yo Assalamu alaikum e ma je ki ya binu nitori Olorun network awon sheik wa network won lo sa lo inshallah awon sheik atun pada wole won join wa inshallah rahman assalamu alaikum ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبينا نبين للورى القرآن تبينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبينا نبين للورى القرآن تبينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبينا
نبين للورى القرآن تبينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبينا نبين للورى القرآن تبينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبينا نبين للورى القرآن تبينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبينا نبين للورى القرآن تبينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور نعم بسم الله نعم بسم الله كني نعم بسم الله بسم الله gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ fúnra wa wípé ní ọ̀sẹ̀ tó kọjá ṣàlàyé tá ń pè ní àdá wípé wá pé ìjọsìn ni tí ọlọ́run ọba àlékí ọlá gbé kalẹ̀ pẹ̀lú àwọn ìlànà àti òfin tó dé tó tí kì í ṣe pé tajá tẹ̀lé ó wọbẹ̀ tàbí àfa tí ó wọ́n tó lánà bí ṣe jálàbí ànábì tẹ ìpẹ ànábì jẹun òkú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ìyẹn lànábì wa sallallahu alayhi wa sallam ànábì fi ní akhwafu ma akhwafu ala ummati al-ahimmatu al-mudillun inu tin pe mi anabi la ya ju feyin jo mi bi pa anabi ti mo awon wahala ta won ri won ran won ta won yo ma se pesin anabi na won pa mi la ya ju feyin jo mi na ni awon afa so ninu awon afa so ninu awon afa so ninu won ti kaye leni loruko ko won pa awon eyan si bi esin na ni be lati mo ra awon eyan jo mo na e ko si n to buru nbe olorun o ka jo lenu afa ile ya buru ni nigbata ti wa mo n ta n pe ni ipepe soju ona ta si ti mo pe josin ni gbogbo josin laye o ti ni majemu ti o fi ni tewogba o kinun ni o gba awe ni o lo aji ni o yo zaka ni gbogbo to eyan ba pe n josin kodà ti won na ro josin ni lodun e boya lohun wa gba bi oni gba mo lale ni se shurutu sihati li ibada awon majemu oloro mo ibada tolohun fe gba ta ba pe nkan majemu pe ti kini yo ba ti sinbe ko soro ni àwọn afáàní akọkọ ń bẹ ní gbogbo ìgbòna ìbáàdà kìí ṣe dáwà ní kẹlà ń sọmọ nísìn afẹ kó gbogbo tí ń jẹ ìbáàdà sínú pé gbogbo tí ń jẹ ìbáàdà pàtàkì tàbí àjèjì tóbi tó ní tá a mọ pé ìjọsìn ńlá ni nǹkan méjì tá a fẹ kà ní mọjẹmú tíṣẹ lè fi ní ìtẹwọgbà yìí bá a bá rí kan tá a rí kejì ájìyàn lọ kò dọdọ ọlọrun bá a bá rí méjèèjì lọrọ tó ṣe akọkọ bẹ ìwọ tó fẹ pe àwọn èèyàn sójú ọ̀nà ọlọ́run ìwọ tó fẹ ṣèjọsìn tó ló fẹ ṣẹ̀sìn ọlọ́run àfi kó o kọ́kọ́ ṣe sincerely kó o ṣe nítorí tọlọ́run nìkan má ṣe pé káwọn èèyàn lè bá kí ẹ má ṣe pé káwọn èèyàn lè bá rí ẹ má mọ̀ ṣe pé àfẹ ọ̀pẹ́sì àwọn èèyàn rárá o tó o bá ti ṣe bẹ́ẹ̀ ìjọ náà ló ti pàdánù iṣẹ́ yẹn ṣe nítorí tọlọ́run àsìkò òun tó mọ̀ kí torí pé àwọn lágbájá ò bú mi kán mọ̀ rò pé èmi nìkan mi ń dìde lọ masjid àkàn mọ̀ rò pé èmi nìkan ni ń lọ háàjì àwọn ẹgbẹ́ mi ti ń lọ háàjì gbogbo wọn ti ń jà láàjì kẹ́mi náà lọ ṣe tèmi náà
kin de aji alaji alaji keyin kin feyin bayi keyin maka oyo ta gbe tori yen lo ba fi se ise yen ti pofo niyan o sofo wahala o sofo owo to lo niyan akoko al ikhlasu lillah a pada fo awon kini lekun rere ka kan koko le le nbe yen ka to wa ma shalaye elekeji nbe al mutaba'atu li rasulillahi sallallahu alaihi wasallam ifise ni jo annabi itela annabi sallallahu alaihi wasallam ni bi ise to ba lu fe se tori pe gbogbo awon ise ta ba nse ta ba ti yo wa annabi ko nbe keni yo kire po nku asedanu bi en to digbadagbon nisin to lohun lo lu sewu kan l'Africa nbi na ni kaula la pejuwe o wa digbadagbon won pe mo to le awon yan complain won lo be lodo odun a wa be ni e pe se n to nse yi so kan fi se bo fe mo nu lo ni abi bada to je pe awon ti won ko won lo yi won ko won lo be len to lo se ibadan ka de bi sare sewu ka ta wa fu be ka bere adua nbe ka ko Nigeria ka ko gbo nta nile ka lo bi sadi alohun ki en mo re ti po un fe se un fe gba lada kan wallahi a se danu se ni eyi to ba da loju na wa fa ti won lo be yi abi ti won ka won eyan so nu lo be yi ki won wa so fun wa pe ibadan so ngba te yan ba de ni ru aye yen ti won so pe me Allah accept it as an act of ibadan abi keni ko gbe keki kale ko koruko anabi sibe ko lohun celebrate anabi what is stupidity wallahi e won tawon eyan lo sasa be lati ma perpetuate evils loruko pe awon ni fi anabi ikala so fun alose to lo yen ta ba kan sere gbe to lohun se theater won se drama ti won ni kan mo soju ele a to fowo te obinrin olobinrin leke to ni fi anabi kan abi whatever so ele ituma si pe lilo ru awon aye be Nigeria ti awon eyan lawon lo lu won e won lo gini kan awa na ti mo be won mo digbadagbon lo be lododun mo gba moto kikini le se kini gbogbo to ba be ala da lori e to ba be sase danu ise yen afi kari nkan mejeji ikhlas se nitori tolohun ma kinu tori kawon yen le ba mo ko mo nuki ma lo haji tori kawon yen le ba mo ko lowo lowo ma paleya tori kawon yen le ba mo ke ah won ti o ti doki gba ma ara adugbo kan rena ti won wa daro jodun wa ni se ogun won ti rena won ton na ton ti rena won ta le na ga to bayi won ni o si oya e lo jeje afẹ kan mo pa wa ni chairman ladugbo yi ta pe be ni won ba fi penran fọlọrun ba leke ola to ni ke penran fohun ni josin la ya na la allah aluhumha wala dimaha nigba to lohun joye wa penran le ya te fe pa yen o ateje re ni ateran re ni ko se to kọlọrun be ko ti e se to to won olorun ni bukata si walakin yanalu taqwa minkum iberu olorun te fi pa taniyan yen olorun fe wo ida aniyan olorun fi lo haji aniyan olorun fi kin aniyan olorun fi se dawa to olorun se yen aniyan olorun fi lo haji aniyan olorun fi se awon ise re mi to nse tapa niyan mi ba ni o ni ikhlas won je ma akoko ti wo lule lodo e ta ba wo wo ti won na ba wa claim e gege bi awon afa tin so yonu leni pe awon fe kan lo church la won fi sose fun won la won fi ni kan wa se yonu awon agba e fe kan lo church le fi ti won lo si bi ebo koko won lo church yen na e jo lo be tolorun ba ni mo na e wa yo pada mo na yo pada wa ki wa se ke pe igbo lona fun ko ma tori gbogbo lo ko lo bolorun pade len ti o binu si so okay iwo no e se modu tori eni fi anabi ha kini kan wallahi tori olorun la bi se o a fe ka won mo wa mo lo church sunday sunday a tu ti fi dasa la tu kale o ani yan yin da lo to e se nitori to olorun lo to ari mo je mo akoko nbe yen ti pass nbe yen of we pe kini o e ti gba 50 over 100 50 yoku nko o na al mutaba'atu bi rasulillah ko se ni na laye ta ni le bi lere pe afa yin da kun se un o e ti nitori olorun la bi se nte se abe ni tori olorun ni o da jan nabi se be ko sani na ta ni challenge authority e ko de si baba so pe nu esin ko si authority kankan nu esin ja nabi sallallahu alaihi wasallam no atawon sahaba re atawon mo mere ni leyin awon yen ko soro ni afa won to ba tun mu bi tawon na ti mu tori pa won mo mere ni yen gan na awon na mo ri oran ku lori ara won pe e ti gboro mu nta ba e ti gboro lo nta ba so titi teyin no fi mo bi ta ba ti mu yen e mo so si e kan ma ma se nti nto wu yin ti ma maliki rahimahullah imam daril hijra ta ma fi so yi pe ara o gbogbo anybody lo le soro ta ni koro e si lenu pada afa nabi nikan bi yan ba fe jere laya tal qiyama re anabi oni soro ko tun ma wa lohun ni la kai rara awon yoruba so pe olohun soro olosi lohun la idea be na lo ti ri nu esin anabi n soro afa kan wa lohun la idea ni bo lo ti fe ni a je pe kini o mo je un meji ti se fi ni te wa gba niyan afa wa ni wala amalu ljami'u li hadhihi al-amrayn tabawari shakan to wa ko nkan mejeji sinu a se nitori tolohun a tun wa fi tela nabi huwa al-amalu salih ise yen la ma pe ni se re boni moludi ti moludi yen se da to be ti le ni fi anabi to
cha nabi se be a se pa nabi o se yen ko soro nbe ni ma kan ma fi la ke awon yen se eh awon afa kan le le se awon afa kan le le se o da nabi gangan to mu esin wa nko se be lohun se se o le claim fe kankan wallahi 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 le ni fa nabi ta won sahaba re ko si boye be se awon ti won fe mi won le ti gbogbo ti won ni won fi kale se ta Abubakar la be so ni abi tu Umar ngba ta nabi sallallahu alaihi wasallam ta nabi le ni kankan no imani lo ti pe titi ti o fi je pe mi ni o ni fe si ju gbogbo ti n be laye lo koda je mi are lo Abubakar ni be lori lodo to o gba lohun ni fi ana iwa nabi ju gbogbo nkan lo afi mi aro won nikan anabi ni o tuti pe to afigba to na to pe si pe koda je mi aro won lo awon ti won ni fi anabi je mi ara won lo loju ogun wa ma duro bayi ki won ma fi aya ati gbogbo ara won gba oko fa anabi won a ma fe pe iku to fe pa anabi ko pa won sa won yen ni wa ni la kai wo so pa won ponu lati se moludi ni o so pa won mo keki ge ni yen o so pa won mo tito sai table awon mo donation gba lowo awon eyan gbogbo se to ba ti se anita anabi o ba ti re esin ti pe baba wa agba ibn mas'ud radiyallahu anhu oni kini o ittabi'u wala tabtadi'u faqad kufitu e ma te loju pona ta anabi le kale ni e te lawon sahaba ni e ma tun dowo wu mo ko si nte fe mu wa e foro le oro ti pari won gbogbo ti won fe lo fe ronu esin yen won ti be ro won ti be pari e ti eni ko ma se awon sahaba ridwanullahi alaihim sami'na wa ata'na lawon ma se awon iweyin wo pe awon ti gbo awon ti gbo awon si nse lo ni ama wa nle yoba o se tun ma wa wo pe o ndu o ki se ore fun eyan da ta ni se wo enu esin gbogbo se ta ba be pe ni se re laye o gboro ni mejeji inu kila kokon be al ikhlas ko se ntori tolon elekeji fitala nabi sallallahu alaihi wasallam eri lori e akoko ibi majemu akoko ta ni ka se ntori tolon eri to wa lori ti e ni pe kini olorun ni fa man kan yarju liqa rabbi eni keni to hun na ba no to ba ro kan to si mo yi pe ohun lo bo lohun pade njo kan faliya amal amalan salihah ko ya ma se kini o ko ya ma sise ere ati so pe kini o e to si je se ere n to ba ti ni mejeji yen wala yushrik bi ibadati rabbi ahada ma tu pa nkan mi po mo lohun mo nibi ko se bada elomi olohun kinu yo si tu ma se bo lona o ki se o se gbogbo bo dani nbe ama so pe o tin se ka ni o le ba ri yen o ti associate partner mi mo pe ise ti mo nse yi mo fe fi tewo na lorun ki so lorun nikan ni fi nte lorun mo so o ti di kini o ti di eyan meji bayen olohun wa dada pe en to ti nitori ese yen na ni o ma se tori pe olohun wa ba ni kera mo jowu lopolopo owo olohun po ju gbogbo nkan lo won lo ba nabi sallallahu alaihi wasallam jo kan pe umar ma ni en to n ba ri yawo ohun legbe re ohun o be lori ni ah ani owo umar po anabi lo wu temi ju ti mo lo ba ti wa lo wu lara to yen owo to olohun ju ta wa mejeje lo iyan tumo si pe kini o tumo si wi pe gbogbo to ba ti se wallahi ko seje to olohun ni foriji yen a ni o ma dese o ami yen ni wa atawata nsoro ati won to gbo wa gbogbo wa la dese leni ko fi gboro mo fe lomi rerin abi o mo fa won eyan yo lori pe won dese rara o mo ri pe o ti da ju yen kankan lo o anabi sallallahu alaihi wasallam anabi la won kun meji kan ikan ma se ibada dada ikeji a ma dese ti kan ba lo kirun ikeji o ma mu ti yo ma se faaji eyi ti lo kirun yen ise to e ko fi pe keji e pe ah eya iwo na wa kirun ma mu ti mo ma se baje mo ko pe I ma fi se yeye ni subhanallah gbogbo wa na boye o tin se sunna abi o tin olohun tin ro awon ibada kan fun eyin tin foju anu re wu e lati ma ri sin mo wa awon ti o se yen mo wo ko da ju won lo tori pa tubo tan ti won ni pe kan pada da atubo tan ti eni pe ki wo pada din ti o da afi o di gba te yan ba to tan titan on ni kini o le yun mo be lohun le lori ko tan lo dada idan ti yen ba ti ye wa dada okunrin keji to mo lo kirun yo ma ma se pe fun en tin se baje tin mu tin yen pe olohun ni foriji yen a wa bi olohun nu pe ah emi ti ke mi gbaye emi ta foriji mi kenu dada o da mu ti wa foriji bayi mo si ti base ti wo lo se jenje iyen tumo se pe kini ohun ri re pe ohun da ju yen lo so gbogbo awon se ta ba tin se ti se ari mi ba ti wa nbe aba ba ti lo re gbe gbona to olohun ba ni ki olohun fe iyen ti se bonu se yen tori pe to wa so pe elebo mo gba yi pe boye en ti se nso ogun mora abi n se n lo tapo si diesu abi n se n lo gbe nkan kan si bi kankan ni kankan lelebo iyan ma pe re musumi na ti o si ma se bo solohun isesi ari mi na inu ebo kekere ni so kiyin mo mu nkan mi mo lohun ninu aya mi olohun ni bala man aslama wajhahu lillah wa huwa muhsin eni ken to ba ti lo re juwo ju sele to gbafa fọlọhun oba ile ki olapata yan yan
njo ti gbogbo nkan ba nsele si ndaada o gba podo olorun lo ti wa njo ti da keji na ba nsele si ko ni irosi bomi yo gba podo olorun na lo ti wa iru en to ba ju odu se ele yan yan ba yen o wa huwa muhsinun ti tun wa nsise ere ise ere ta si mo pe ni ise ere na ni pe e to olorun ba la kale fun ta nabi de endorse fun ba nabi o ba ti endorse ise kankan fun ninu ese ta nse yi wallahi ma gbo ni isin pere gbe lo nse gbogbo ona to ba gbegba gbogbo aniyan re ti o ba wa labere ba nabi o ba ti endorse fun e oro esin la nso o ninu esin la nso o e sa nabi lo mike sa nabi gun plane gbogbo ru yen oni mimo kan oni ba yin so jade oni mimo afare to ni mimo to si gbo to so ti sa won je ku ready awon yin gba ti le ran tan ti gbogbo nkan daru tan la won na da fa iru awon yen ko la nso o awon ti won mo esin ti won lagbo ye esin awon oni mo ba yin fi ilaka yi won kan mo fi kan mo so regbe a n soro pe ohun besin je ohun se ta nabi o se iwo wa so pe ashe nabi lo mike se mike wa nu oro esin so do wa nu quran don so pe ya e fi mike pe nu e ma fi mike pe egun plane lo e ma gun plane lo so lo de ti so tele na pe kini o awon nkan mi ta tu pada da fun yin te mo idan so awon kan aye niyan ko wo bi esin esin la mo so fun e pe mo je mu meji godo wo be bo ba fe jamala abo fe sun abo fe lo gba tegun bi kan ko se ni di mo je mu kankan sa mo ti koja la olorun iyen clear ama gbogbo en ta ba so pe muhsinun pe onise re lele ise e godo se kini o godo ni ikhlas nu ko wa sincere follow ni kan without associating anybody any other person with Allah subhanahu wa ta'ala so leyin yen ko o olorun ni falahu ajru inda rabbi iru eni be awon lo gbesan lodo olorun ta ko ba se ntori ise wa bo se ntori kayo le ba yin won won lo gbesan bi ti won ti se kini o ni bi ti won ti se ni tit for that ni la khawfun alaihim awon ti won ba je ni re won ni ko si paya fun won wala hum yahzanun won si ni banu je ni ti gbogbo e da ba kigbe irora njo na afa wa gba al fudail bin iyad rahimahullah inna wa salaf ngba ta won ba wa fa ya olorun ti won salaye aya to wa nu suratul mulki pe liyabluwakum ayyukum ahsanu amala olorun fi ndemi ati ewo ni o emi ta n lo lowo yi ngba ta won ti o to wa ti lo awon to ju wa lo ti babe elomi ti lo ye elomi ti lo kodawon elomi ti lo to ti be koronu ponu lo njo kan olorun ni iku ta n soro yen a fi ndan yin wo ni pe ta ni o sise re ta la ta ara re o ja pe eh abon ta lo ti lo ha kimi yan ya ti ya tu ba o ta a fi ndan yin wo ni pe ta ni o sise re ta ni ise re o da ngba ta fa wa yi to wa ni kini o ahsanu amala ituma oro olorun to ni ahsanu amala until take this area o da entire ko sise dada afa wa akhlasuhu wa aswabuhu eyi ta mo pe ni ise re lodo olorun ohun na le yi ta se to je ti enikan soso wa aswabuhu eyi to si bo soju bo ti fe tori enikan la fi se o tun wa bo soju bolorun ti fe gangan ah qalu ya aba ali ma akhlasuhu wa aswabuhu awon yan ba bi afa agba ile re pe iwo baba ali ewo le yi ti a se nitori tolorun ju te ko ohun nikan la tori e seju ewo le lo si bo e to si bo soju e ju won bi le re bere mejeje yen afa na wa da won lohun pe innal amala idha kana khalisan wa lam yakun sawaban lam yuqbal gbogbo ran se teyan ba se bo ti wu ki se yan o da to bo ti wu ko ma kuda won le ma se ko tun ma sunkun allah ko ma sunga won o ka ma sha allah yan lo se ba dai walam yakun sawaban ti se yan o ba ti bo soju na ba nabi ti akale lam yuqbal ko sin to le bi se ko sin to le fi pon olorun ni gba wa idha kana sawaban ti se yan ba wa lo re ba sunna nabi mu inta nabi mu wa lo se sunna lo se looto walam yakun khalisan ki wa se tori tolorun wa se to nse ki se tori tolorun o ti mu tayi na mo pa kile nso yi ibi taye ba yi si ni baba ma fi yan na mi si da wa die die awon eyan ni wo pele ti e o ah ibi taye yi si ni baba ma try lati ma fi rokun fa awon eyan ka ma pe won pe jala bi wa nbe awon pastor wa ja ki won e woro so gbogbo awon mi ba yan na ti o ba ye pe kini yan ti e bo si looto soye kasha dua ko se n to buru nbe awon ki wo wa ma ka won kan sodi abi ko ma saburu fun won ko lo n pe won soju ona esin lam yukbal ni olorun ni gba yen na hatta yakuna khalisan sawaban ti den yo fi je pe tori tolorun nikan ni o leyin na o ti wa bata nabi mu afa wa gba oloke mi ma ibnu qayyim al-jawziyyah rahimahullah ta'ala ti won jo mo ke baba ibnu taymiyah
wọn láyàkúnù làbùdù mùtàkìkan bí ìyá kaná àbùdù ayébìnrin òbòdìyà gbogbo pàtà náà bá ń kafa tí a tàbá ìyá kaná àbùdù wá ìyá kaná sàáyé wọn ẹrù kan ò lè tí àchíf kó tí rí kọwọ rí ó tẹ pé òun dúwọ́jú sẹ́lẹ̀ fọlọ́run lóòótọ́ ẹrú ọlọ́run lòun lóòótọ́ bí ti ń wínú fátíà rẹ̀ yẹn àbí pọ́dọ̀ ọlọ́run nìkan lòun máa wà lọ́wọ́ sí lòun sì máa sìn yẹn ìlà bí àṣìlẹ́yìn ní àríìmọ́ẹ̀ àfikún ẹgbẹ́ kí ni o pẹ̀lú pé má jẹ̀mú méjì ìpìlẹ̀ méjì pẹ̀lú ìpìlẹ̀ méjì kan lèyìn ò fi tó dẹrú ọlọ́run. Àkọ́kọ́ bí inú ìpìlẹ̀ tá bá sì pe nǹkan ní ìpìlẹ̀ aláṣùmọ̀ yúgbìnà àlẹ́ ìrẹ́ ìròhùn. So ìpìlẹ̀ foundation ni pé òun ni ó wà nílẹ̀ tí wọ́n á máa gbé nǹkan lé lórí a jẹ́ pé o gbọ́dọ̀ ní foundation kí n tó fẹ́ gbélé lórí yẹn ó lè bá a dúró gẹ́gẹ́ bí mùsùlùmí tó sì wá pé ọlọ́run ọlọ́run rẹ lóòótọ́ àkọ́kọ́ ń bẹ̀ ni mùtàbáàtú rasul kò tẹ̀lé ànábì ìwọ́n tó olóòṣe súnà àbó òun pèpè púpè àwọn àlè súnà àwọn súnà súnà àwọn boko haram àwọn kinní kan wàlúwà ìwọ́n bá gbèsè ayé ara ẹ̀jẹ̀ ni àtàlùkìyàmẹ̀ pàápàá ẹnìkan kò ní mú ẹ sí yẹn wọn náà nífẹ̀ẹ́ náà ni o má jóná mọ́lé bó bá wulẹ̀ jóná mọ́lé náà tẹ́lẹ̀ kò sí tẹ́rù ẹ wulẹ̀ kò sí tí èrù ẹ wúlò fún. So wọ́n ní èrò tètè ya èrò tètè wà so kinní kan èrò náà náà sọ fẹ́rò ìyá túmọ̀ sí pé gbogbo tó bá lọ́ fẹ́ ṣe yẹn o àfi kò tẹ̀lé ànábì sọ ó lọ́ọ́ṣẹ̀ kankan àwa tó wá wò tí bàbá ẹ̀ ló dàgbà jà ànábì lọ ni ṣáfẹ́ ló tó ànábì ni àfa ẹ̀rẹ̀ kankan gbogbo àwọn ṣèlú tẹ̀ ń gbé sórí tẹ̀yìn ní àwọn bàbá yín wàlọ́ ìwọ̀n tó ṣí bí wọ̀n tó kọ̀ọ̀mù tá ànábì fi ń yarun wọ̀n tiẹ̀ lè dólẹ́gbẹ̀ẹ́ tàbá ní ká wu ọlá yẹn wọ̀n tó bẹ̀ rárá ìgbọ́ ànábì lẹ́nu nìyẹn ìkọjá àlàsà ànábì nìyẹn kí wọ́n tún ní nǹkan kan wà àbí àṣàlù yín kan ibi tí wọ́n ti kéwù kan àfa àwèrè olóko ẹ̀ ń ké tó ní ọmọ takọ̀ ànábì ibi tí wọ́n ti gbọ́wọ́ owó orí burúkú wo ló gbà tó fi lẹ́nu ànábì ń rùn mùtàbá tó rọ́ṣùl ìpìlẹ̀ àkọ́kọ́ tó gbọ́dọ̀ ní oníkó tẹ̀lé ànábì wàṣà ní al-ikhlasu lil ma'bud kó wá ṣe ìṣe mímọ́ kó má kan ha igbá yẹ kó má sí nǹkan mímọ́ ńbẹ̀ lẹ́yìn ọlọ́run fàhádà tàkíkù ìyáka náà àbùdù tá a bá ti rí méjèèjì lọ́dọ̀ ẹ̀ a jẹ́ pé wọ́n gangan ló ń sọ ìyáka náà àbùdù lóòótọ́ wọ́n ló ń sọ pé ìwọ ọlọ́run nìkan láà máa sìn tọ́wọ́ bá wá rí bẹ́ẹ̀ àfáwá ní wàlúùnáṣu mùkọ́símùnà bíi hasabi hadhainil aslain ilà arbaati aksa àwọn àfáwọn èèyàn wá pín sọ́nà méjì àbí ká ní mùkọ́símùnà á pín wọn sọ́nà méjì ẹ̀rí tá a bá ní àwọn èèyàn pẹ̀lú tá a sọ yìí pẹ̀lú àwọn ìpìlẹ̀ méjì tá a sọ yìí àwọn èèyàn ó pín sọ́nà mẹ́rin ẹ má bínú pẹ̀lú àwọn ìpìlẹ̀ méjèèjì tá a sọ yìí ìtẹ̀lá ànábì àti ìṣe nǹkan torí tọlọ́run á wàá pín àwọn èèyàn sọ́nà mẹ́rin ìwọ náà wàá mọ ibi tí ìwọ náà bá bìlọ́ǹgì sínú ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin yẹn ìpìlẹ̀ ẹ̀sìn o àbúwọ̀ náà fẹ́ẹ́ ṣe dáwà tí ó ní tẹ̀wọ́gbà lọ́dọ̀ ọlọ́run o tó o sì mọ̀ pé ìpìlẹ̀ méjèèjì yẹn ká tẹ̀lá ànábì ká sì ṣe nǹkan torí tọlọ́run kò sẹ́ni náà tó lè jí yẹn ní pé méjèèjì yẹn náà kọ́ àbí kò nídìí ká ṣe nítorí tọlọ́run ọlọ́run ṣe ara kò nídìí ká tẹ̀lá ànábì ò tí ṣe mùsùlùmí nìyẹn àkọ́kọ́ nínú àwọn ọ̀nà mẹ́rin táwọn èèyàn pín sí tá a bá ní ká wo ìpìlẹ̀ méjèèjì tá a kà síwájú yẹn àkọ́kọ́ mẹ́rin kí ni ahlul ikhlas lil ma'bud wal mutaba'a àwọn tó ṣe pé wọ́n buwọ́ ju sẹ́lẹ̀ fọlọ́run àwọn tí wọ́n gbà yanyan fọlọ́run tẹ́ pé bẹ́ẹ̀ bá lanú báyà wọn la ilaha illallah náà lẹ́ mọ̀ bá ń bẹ̀ kò ní sí pé yóò kàn mọ́ la ilaha illallah yóò mọ̀ jó lásán yóò mọ̀ wó lulẹ̀ ó ń tan àwọn èèyàn jẹ lásán kò ní nǹkan kan nu imani ẹ̀ ọlọ́run kì í gbẹ̀tàn jẹ o kì í wo bá a ti rí kì í wo bá a ti jẹ́ kì í wo kí la ní kí ni máa ń wo ọkàn yẹn ló máa ń wò torí ẹ̀rọ mi lè sọ la ilaha illallah lórí àwọn lásán kó mọ̀ dọ́kàn rẹ̀ àwọn ìran àkọ́kọ́ náà àwọn èèyàn ikhlasu lil ma'bud ó sin lọ́hùn ẹ̀ sìn sí ẹ̀lì kò bá wọn ṣòro kò bá wọn ṣèrégbè kò bá wọn kò sí nǹkan kan mi ẹbọ orílàyé wàlúù tábà ìbátún tẹ̀lé ànábì àfààní wàhùn ààlú ìyá kaná àbùdù àwọn yẹn gangan láàmú ìlẹ́rú ọlọ́run tòótọ́ àwọn ni wọ́n ń sin lọ́run lódodo àkọ́kọ́ nìyẹn ẹ̀rí hakíkọ́tà ní tòdodo fàámàlùhùn kúlùhà lìlà gbogbo iṣẹ́ táwọn ń ṣe wọ́n ń ṣe nítorí tọlọ́run ni wàkíwàlùhùn lìlà ọ̀rọ̀ tí wọ́n bá ń sọ jáde ọ̀rọ̀ ọlọ́run ni wàtọ́hùn lìlà gbogbo tí wọ́n bá fáwọn èèyàn wọ́n ń fún wọn nítorí tọlọ́run ni ẹlòmíràn ó fún yàn ní nǹkan pé wọ́n dà pé fútsọ ọmọ yẹn bright ẹ̀jẹ̀ fún scholarship ẹ̀jẹ̀ sponsor ẹ̀ tó ń bá dàgbà tán kò ní gbàgbé wa tápẹ̀yẹn ló bá ṣe ìwọ́n invest ní òṣèṣẹ́ tọ́lọ́run àkíwá lóhùn lìlà
oro to ba so jade lenu bo ti wu koro yin o da to ti o ba ti se pa aniyan tolorun lo ba fi so o ni gbalada nbe a je pa won ta so pe eru si olorun ni won lo to ti won se tolorun won se mimo folorun ti won si n tela nabi lo to o amalu hum kullu halilla gbogbo ise ti won ba se tori tolorun nikan ni akiwalu lilla oro ti won ba so won so tori tolorun atohun lilla in ti won ba fun yan on fun tore ni o won se nkan daada ni o won se nitori kan le ba ki won pe ise ana won se nitori tolorun elomi o tun ma ta won eyan je yo ro bo n tolorun eri yo ma so pe ewo tin ba ti fun ni kan e ma je ken kan kan ma o ewo e ma kimi o ta ba tin kimi emi like e o e fe kin se daada fun yin mo niyan o iyan ba lo n gbo ohun na no tun ma koko so pe asore fun ko tun ki wa so tori ta lo fi sise ngba na awon eni re ta n so yi ti won to won te gbolohun iyyaka na'budu wa iyyaka nasta'in ti won je ni ti won ni gbolohun yen gangan atawhum lillah ni ti won ba fa won yen won fun won tori tolorun eri wa man'uhum lillah ni ti won ba se fun yen won fun tori tolorun na ni pe ta ba fele yo lo sebo ni yo lo fi bale olorun je ni a gboro fele tori pota olorun ni wa hubbuhum lillah bo ba fe ni fe yen ma ni fe eyan tori nkekan ma ni fe re tori beauty ma ni fe re tori owo to ni ma ni fe re tori anything ni fe re tori tolorun ipile sin niyan anabi sallallahu alaihi wasallam anabi njoye wa ipe kini o awon kan meta kan wa eni to ba ta ba ti ba meta eta yen lara re iru eni lo ti to adun gbagbo wo nigba ta anabi nka o na lan to be kini o o ni fe enikan ko wa ni fe re tori nkekan afi tori tolorun awon yen ni won ta adun gbagbo wo ma ni fe eyan tori pe o jomo lu yin o omo lumini dara o ma ni feyan tori ko dara lugbo e ma ni feyan tori ko je won do bin lera yin e ni fi ara yin ipile ni e amo ko ye pe fe tolorun ni o bori e wa hubbuhum lillah ai ni fe en ti ba n bale olorun je ai ni fe en ti ba n pa won yen lo si bi anu a gboju ota ti pe ke ta fi ni fe mi uhibbuka lillah o tun wa so fe ni e pe wa mr alagbaja brother alagbaja afa alagbaja mo ni fe yin tori tolorun so ipile ju won na fi je muslimi ni e to ba fe ni mo kan ni fe yen e ni nife tori tolorun tori pe nse tolorun wa bukduhum lillah to ma si fe korira won korire eyan tori pe ko se tolorun na ke ta hete a gbodo tun nife en to ba ta pa nabi a gbodo nife en ti ba bu sahaba e won korira won ni awon lusuna korira won nigba ti won ti le korira won ti won daaju baba la baba re lo a korira ti na bukduhum lillah eni re o yo ma korire eyan tori pe eni yen na korira tolorun ba ni ke ola nife si a korire en to jo ni bidia tin besin ta nabi se wahala fun tin besin yen je a korire en ti ba pe yen lo si bi jala bi abi kufuru tori pe kini o tori pe nso n tolorun ba ni ke ola so to ba lo ni fe ru eni be iwo na ti dana nu esin alwala wal bara kan ta ba ta la mo ni fe ta la mo yera fun esin ni yen lo to inu esin wa ni inu akida ta gbo to gboro di meru bukduhum lillah to ba fe korire yen korire nitori tolorun na ni won korire tori pe boya ko fine boya tori pe ko lowo e boya tori pe ko leyan rara iyen ko la fe lo korire eyan tori tolorun ke ta fi jide de fi hate okunrin na ah o mo ko ta won sabi leleyin ah mi mo mo ti ya mo leni ni e tori ele mi na fi hate nito to ba ti wa be si ni fi awon sabi para ki la se o awon o mo ni fe re a je pe kini iyen la iyen ni fe eyi ta se nitori tolorun ta gbalada lori e fa muamalatuhum zahiran wa batinan liwaji illahi wahda ibani se awon ta so yi lawon eni ere tan wa ni first ipin inu ipin mererin yen ibani se won ni ta ati ninu won tori tolorun nikan ni wa kadhalika amaluhum kulluha wa ibadatuhum wafiqatun li amrillah gbo se ti won ba se gbogbo ojo sin won yo ma je gege to tolorun ti pa won lase walima yuhibbuhu wa yarda in tolorun ba nife si to si yonu si ni won ma se olorun o yonu si pe ko se bidia olorun o jonu si pe ko mo se jala bi ko mo pa oyan si bi ebo ko mo jo nkan laye ko mo si nkan soju agbe ara awon eyan olorun ko e lo si bi olorun si yonu si fun e en to ba ti wa jina sawon eleyi afani wa hadha huwa al-amalu alladhi la yaqbalu Allahu min 'amilin siwa eleyi la awon ise to je pe olorun o ni gba nkankan lowo eni kankan yato sohun nikan gbogbo ita kakale wa huwa alladhi eri ido ko kini o ona olorun o ba aliki ola ti o ye kini o bala ibadahu bil maut wal hayat li ajli tori be olorun tori ise ere yi olorun fi ku ati iye o fi dan wa wo ita ni o pass inu yin ka ma wo bo fala yaqbalu Allahu min al amali illa ma kana khalisan liwajhihi ala mutaba'ati amrihi
Olorun si ni gbase kankan lowo e afi to ba je tori ti enikan ase Olorun nikan lo fi se to si die to fi telase to fi teleta Nabi sallam wa ma ada dhalika e to ba si ato sele fa huwa mardudun ala amilihi ada pada sen to ba se lodo eri so ada pada si yo wa di kini aba manthura yo di ofofo lasan eri yo eruku ti o kan kudan lasan ta ni ri kankan gba mu nbe wa kullu amalin afa wa tesi wa ti pe gbogbo ise ayo kankan le gbogbo ise e to ba ta ba ti pe ni josin bilabtida'in ti o ba ti si itela nabi nbe fa innahu la yazidu amilahu min allahi illa bu'dan iru ise be o koni le nti ba nse iru ise yen koni kankan ati pe ko ma gbe jina solo yo ma gbe jina solo o le se moludi ko fi sumo lohun ko ba se aniyan ri o ba daju be lo bilabtida'in tori pa nabi o se be ta ba bi wona to nsabu si awon eyan yi o la nabi gba awe monday ni ti awe monday tori pe wo ni ri envelope pe fa awon eyan o ni ra word fa awon eyan aba won kemi te tun se nbe o ni ri baje yen se oni oju mo tako lo fi je pe modudi ni olohun I ma deru gba lo kan ola lodun lori kini yen ati bebe atawon bi te tun lo I ma te yen pe I ma se awon legbe te nse yen bi laktida'in ta nabi o fowo yin lebe fa innahu la yazidu amiluhu min Allah ila bu'dan eri he so aw la yazidu amilahu da pe seyin la ba fe seyin ti baro e iseyin oni le niyan kun eri ni kankan agbe yo ma tu gbe ejina solohun ni woro bo fe sumo olohun yo ma gbe ejina solohun fa inna Allah ta'ala ti pe dada ju olohun o inna ma yu'badu bi amri ama sin pelun to ba pa wa lase ni la bil arahi wal ahwa a ni ma sin lohun pelogun ri ti wa pe bo actually ta ba ni ka wo se mo gbogbo nkan ma tun yi pada ife anabi ka pa won eyan ka fun won lo nje ka soro anabi ka so tan gbe si aye e ta lo rin se yen ta lo rin khayran la sabakuna ilayhi la sabakuna ilayhi sahaba ta pe moludi to wo lohun se yen abawon kan mi to ndan wo nu esin yen ka ko ba da ni awon sahabi o ba waju nbe awon ni sabaku royat awon gangan kini won ko le ba won rara ama sinon pelun to ba pa lase ni o labil aro mo fo polo egbe nkan kan kale fun wa yin e obun kan ku se se moludi ti e en ti o se ti e losan en ti o se ti e lale won wa se be osu keta won se osu kejo ni emi o se di ramadan ko se kan a'udhu billah se fi anabi na ni e ko de ka ti e wa so pe moludi yen wa nu esin sa se ju ti tun wo bayin se ju ti wo eri wo la won tolosan fi se ti won tori pe lo fi je wallahi in to ba je sin wallahi uniformity ko ni yato rara wakati manu se nbara won awe se nbara won a ti se nbara won saka se jo pe bakan na lo fin ta gbe kale o se wa je ke mo luja ta won re gbe te tun gbe kale te ndo wu yen ni mo yato inu ti won na le fun mo pe irepe ni kini o ni pe kenu a muslimi mo ko lori e ka a muslimi mo do mo se papo ko mo do ri bakan na so ijo oni kaluku ijo ti naswari ba se ti e koribo ni se ti enjo na elomi o tu duro pe ah date wo re fe mo afa wa ah next week into dawa I je ka lo mu jo mi so tori awon ero to ma wa sodo yin kan le ba wa sodo ti wa na chesi na nse yin eri wo le tin se moludi losan eri wo lohun ni eri wo le tin se ti e lale eri wo ni ti e se la da ta le po ju to so la bi to so lo po ju ta le lo so ka ti wa so pe ibada na ni so tele ki sa won ceremony nbe ki si ilu ati gbogbo nbe ilu te tun fi si nisin sa won to lulu si ti won yen sa won na wa loju ona ni aba won tan fa won yan lawo du sulah bil aro esin sin time of filaka won yan sere mo filaka won yan sere wal ahwa ma je ki fenu ba ti eje ma je ki fenu ti e eh afa sayuti afa ibn temia kini awon kon la be tele a mo tele won lokun gba ta won na won gbianju ni won de se mistake bi awon gbianju mi eyi ti won ba ti bo soju e a tele won be anabi nikan lo gboro tele to ni weyin o lai lai itele afoju ni yen anabi ni kan lo ni so to ba be sin o se pe lase to ba nse mori to ru bo fe gba lada ko si lada kankan to fe gba nbe en to gba we monday gbogbo en la fi so ya afa to ba ja so ninu gbogbo to ba ti lo keu ti e ko jade wa ko so fun wa pe en to gba we monday aten te moludi to na millions sibe ko wa so joni lada no a mejeji fun wa ka le mo pe iru afa iru ka le mo ru anu to wa lare ko bo ta wa so fun authoritatively ba won ta won se moludi awon ni lada je yin te gba we monday lo awon ni mo pe lo si bi awe monday awon ahlus sunna awon ni won la anu yin won ni ni wa die awodu kan awodu
fawon onigbo fawon oloti fe nti ki kirun iya adini baba adini iya sunna te gbogbo na ra na ri facebook tan fawon eyan joye lo bo ti won yen so kiki ni le se kini won fi ogun ori sesin to ni ti won fe gba lo awon yen wata hawa ati fe nu ti o je ko ri be alakoko nu awon eyan ni awon ti won se nitori tolorun ti won se kini ti won se tele anabi ninu awon premen ta lawon yen pin si ta ba wo ipile mejeji ta so si waju yen elekeji man la ikhlas lahu wala mutaba'a en ti o ti e sise nitori tolorun ko tu wa tele anabi ko sise en to tolorun ti e jalabi to nse ko le ba mo pawo sapo sa anabi ran jalabi anabi ran jalabi moludi to nse o nse nitori ko na le ba owo kan fun sehun moto kan fun sehun ni haji kan fun sehun donation ta anabi o te to ran niyan na irinu awon yan niyan la ikhlas lahu ko se nitori tolorun ko se nto kan ko ti e fe mo ba anabi sa ba anabi o se fa laysa amaluhu muwafiqan li shari'i iru yan ise ti ise ri ti e ba sharia mu ko bo fi olorun ba ni ki olorun wa laysa huwa khalisan lil ma'bud o si se mi mo olorun ba tin sin o se mi mo olorun ba to olorun sin ka amali mutazayyinina lin nas bi awon se awon ti won ma n se kini o awon ti won ma n sise ka won yen le ba ma yin won mutazayyinun lin nas yo ma package ise yen fawon eyan yo ma package ise yen fawon eyan al mura'ina lahum bima lam yashra'u Allah wa rasuluhu awon ti won ma sin te pe olorun ba ni ki olorun ni kan se atanabi re ije to olorun ba ni ki olorun atanabi re ni kan se awon ni won ma se afani wa aula ishrarul khalq awon ta ba n shiru ise be ti won to olorun bo laye ti won kawon eyan lo kawula ti won kawon eyan lo mu pa abi ti won tun kora won lo abi ti won lo n sere gbe ti won se be di anabi ti won teruko si lara ti won te first ti won rin kaakiri lati ko odumata won rin lo korodun won la won se ijira a'udhu billah sana anabi na won wa labe ile yoruba iregbe mo wa lara pupo elomi o le ko le kinu iseju marun o wa prefer lati do 2 hours ni waju afo ni jalabi kala won fa duwa jagun fun so de sori e pe subhanallah elomi o le dashe tajudi raka meji nu le yo ma lo bota yo lo nfe lo 100 raka bi kan sanabi ren yen afani awula ishrarul khalq awon ti won ma nseru ise bubai eni bi ni won nu awon eyan wa amqatuhum ila Allah awon to lohun ba ali ko la korira ju ni won lohun fe ri won eri so amara won awon eni be inu awon eyan kodawo inu awon afa fa innahum yartakibuna albid'a wadh-dhalalat iru awon eni bayi in ti won se ni pe won se bid'a adadale wadh-dhalalat ati awon anu ni won ko si warriya wasum'ata so won si se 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 ari mi ati kawon yo ba wa gbon ti won se eri ngba tokunrin atobirin ton da first ton wa fi digbodi ton la won se ijira se ma nabi se se ni sanabi se be ibo le ti rere kayo ati be lo so ke yan ma lu bandiri ko lohun tun fi se bada ninu ma ya se olohun ke ma lu lu nbe ke de len se bada sori yin de pe wa yuhibbuna an yuhmadu bima lam yaf'alu min al-ittiba'i wal ikhlas wal 'ilm awon afa be aduru awon muslimin be won ma wa fe kawon yan ma yin awon pelu ti won se nise won ma yin ko ka won mo fe ka won yan ma yin won abi ka won yan ma ri pa won ni won se sin ko da won lo ti won no tun ma yo pe ah se di awon fo ni jalabi awon la won taye se ile to ti fe daru awon la won jo daru en ti o re awon la won fun ogun ba lo se fun won abagbo je di la ni oda e bo to ni o lo se yan na ni oda awure o so le agbele pota eyonu omode eyonu agba to n se fun won yen abi to ro bo le yi kadara won pada yen adole bo le ba won wo pe ki lojo waju won fe je yen iyan na lo fi jo lori ibu waju olorun to si fi je nto olorun ko rira si ba pe se lo n ba won sagbo je di agbo ba erukia he aki e pe iwo gan o tu ko da o tu jogun si awon anabi olorun be yen anabi isa ka wo yan san ka se gbe la won na ma se ama nti ba nse nkan mi leyin eleyi ti o tele di ni josin olorun egbon ta fa so ni afani fahum ahlul ghadabi wadh-dhalal awon leni ibinu olorun awon si leni anu o na ni kinu en to wa ni safu elekeji ko sese nitori tolorun ko tun tele anabi ina eleketa nu awon eyan be
huwa man huwa mukhlisun fi amalihi lakinnaha ala ghairi mutaba'ati al-amr. Subhanallah. Ele keta nu awon eyan won le to po sise ni tori tolohun eri ti o lori oke yo lo lo se ijo sin be yo ma gba we 40 days si awe biribiri koni je nkan lemi yo ma mogi yo ma mu gari nikan eri ti o ma lo kaula pia won ta nwa won wa nu olohun na ni o won wo ju re olohun ni o yo ma lo tajudi bi se nku tajudi kan yo ma ku won bo mi ko da koko re ni o ma lo yo lo won sa lo ni bi se n lo le ise wu ni o ma lo le ise ha o n se pe boyo le fi roju re olohun mukhlis fi amadi o sise e tori tolohun lo to o se mo ludi o na millions o na gbugbu e o se n tori tolohun lo to lakinnaha ta ba lo woru ise to se yen gbugbu ise yen lapapo ala ghairi mutaba'ati al-amr ko se n tori tolohun o fi telashi anabi kajuhal al-ubad gege bi awon mi na tolohun ba won ise sin tepesin ni won se awon ti won sin on pelai makan ki se kike upo o wallahi olohun ni bi e ke bawo ni kewu e se po to ma yuqalu li abdin lima lam takun mu'riban wa inna ma yuqalu lahu lima kunta muzniba won ni bi e ke to ma nahu ke to ma sarfu ke to ni fasaha ke to ni balagha ke to ni baraa won ni bi eyin amon bi e pe kini o ke to fi dese ke to fi joni bi dia lo fi gboro kokon mesin to fe se ma je ki won pe anu fun e lona kan to ba na o si moludi ha en to ba jo awon se moludi alujanna olohun ko le fun alujanna eh so mo ko la wole ah kini kan awon enire awon afawa won ti gbe kina gbe e tun wa ni irun to kin o ti to tun fe lo gbowo su fi kan ko tun fi le loju kokoro bada olohun ran yen ago ni mu e se yen wal muntasibina ila tariqi zuhdi wal fakr atawon mi ti won ni awon fe raye sa ni o awon je ni olohun bi awon ni sufi na tawon na fi gbe foto okay wa so fun mi ngba ti yan lohun fe se azzikir won fe na ti olohun to si je pe ibada ni olohun ni kini o ala bi zikrillahi tatma'innul qulub imana ti olohun na lo kan fi ma bale alladhina yadhkuruna allaha qiyaman qu'udan wa ayatu po ni bi imana ti olohun e wa lohun fe na ti olohun i wa nseregbe yi nsere so o si mo pe regbe lohun se amon na ro bohun se nitori tolohun ipin keta nu awon eyan niyan o nse kini amo ki iso na tolohun esin ni o gba se bi kiyan mo so la ila ilalla won ati eni o mo so bayin ko de lomi o tun ni illallah la ilaha illallah yo amo pe kini o la ila ilalla a'udhu billah an ko te tun wa won se sikiri awon alagba ku omo ti awon ti won ni wo kiri ti won la won alasikiri asakira awon ni bunu awon obirin la ilaga ilala la ilaga a'udhu billahi an akuna min ajahilin la ilaga ilala la ilaga ilala la ilaga o si mama ah o je agba ko ya lodo ron so ka ti pe kini o awon re pe ye mo ba lodo awon ni sofi agin olohun se anfas zikrul anfas aziki lo be se o wa be se pe ki ko sa mo fi emi se a'udhu billah ah olohun mo ko abi no so kan yan ma se yan na ko lohun ranti olohun sa nabi lo se be iru eleyin sin ohun na ro bo hun se ijosin ni amo ko se ba nabi ti ran se o agbalada ko igbalada abi ka ko bandiri ka ni bandiri o n daruko olohun ni gbegbegbe alaya musa na di o sa run gbugbe orun mo fun sa nabi lo ko eyin inu hadisi o lo wa ta nabi ti ko won ti bandiri n so to ti ko kale ibe le ti wa ra won obirin e lo wo be laye ti won ba diru ti won lu bandiri e wo ojo yin awon obirin po ju me won mo so di ni ala ila ila la ila won pe mi ti won mo so di wuke a'udhu billah kin lo wa pin yen na ni tolohun se tolohun ni yen wa kullu man abada allaha bighayri amrihi an kani ko ba ja fa ki ba jo mo ke to ba ti lo sin lohun yato sin tolohun ni o se wa taqada ibadatahu hadhihi qurbatan ila allah ti wa n lero pe ijo sin tohun se yen ohun fi sunmo lohun ni fa hadha haluhu da pe na ni pe iregbe lo se kama yadhunnu ana sima' al muka wa tasdiya qurba bi a do so pe kini o bi ka patewo ila ko mo fowo lu kini abi mo lu baya re ala abi mo lu bandiri gan abi mo sufe ala hi a'udhu billah igba o le sin di regbe bayi awon yo wa fa won lo
la ila ila la lodi he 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 ti ba cha won ti won jo ti de won jo yera won se eyan do eyan de saudi sin lodo awon affairs awon fa sunna abi ani wi e tan te yin ori won ti pe te pe sunna lo wa la kai ti won ti format e ko wa ma se legbe niyan se ko ni ro pe e wa doctor vele joko legbe n to pe eyan gidi ni dona ti bi si gbesi aye e kitabu wa sunna ni ko wa ma se legbe nigba tun yan ba ti le ti ba ti le daru meyan lowo gan ti o le so fun e pe nkan daada lo nse yo se wa da lodo olorun opolopo na ni sasabe eleyi ti won ro ba won ise sin elomi o ma play jazz play orin ifin fa isu wole yo lo ngbo sikiri afa yin ni na mo gbo pass mo asikiri ni ani gbo ton ba ti lulu si ton fo fere sise olorun ba leke olorun fe shetani ni ma dunu siru kan be yin ni yen keta nu awon eyan ni ta ba ntele wa lo eke ninu awon eyan o na ni kini o man amaluhu ala mutabati al-amr en te pin ise tin se yen ifin tela nabi ni lakinnaha li ghayrillah ama ko sise yen tori tolorun shoye so gege ni o qata'atil mura'in wa karrijal wa karrajuli yuqatilu liya'an wa hamiyatan wa shaja'a so gege bi nkan en to loju ogun nisin to lo jagun tori kawon yen le ba so pe akin abo jagun tori pe itara wa lara tere pa awon fe gbesan abi kini kege nkan ko se tori tolorun wa yahuddu en tin se haji opolopo fele nbi li yuqal kawon yen le ba pe lalaji ko ti mo boye lohun ti gba anabi wa ibrahim alayhi salam nigba tawon ati baba wa ismail tolorun ni ki won mo kaaba tan won ti sise yen tan won fi kun won yo ku nbe won tun wa tewo solorun ki taqabbal minna subhanallah olorun da kun gba lowo wa o ma tu be ni o ti se bada yen lo to amo to ba lohun fe ko fe ni ibe lawon yan omo yoruba wa won ade hadi pe be fe be o fe o pa laji Ubade meka idele nbo lo ti gbe wo ba fe ba o fe won pa laji ko nbo o nbo le lara fa bayi o mo rin otebe enu ni ah won gba won ti lo se yin gbogbo won to ba se ru haji ti ebe o ku asedanu yahuddu li yuqal o se haji kan le ba so pe wa yaqra'ul qur'ana li yuqal won an ka qur'ani kan le ba na ah afi bi su de si gele ah ah olorun sa anu ya ah ko le ma ri be won o ma fo nbu فَهَؤُلَاءِ أَعْمَالُهُمْ ظَاهِرُ أَعْمَالِ صَالِحَةٍ مَأْمُورٍ بِهَا أري أعمال صالحة مأمور بها يرو awon yen ظاهر اتابا wo ise ti won se ni ta a ri pe kini ise ere ni tolorun ni kan se looto aji olorun ni ko se qurani olorun ni ko se so ni ta ise ere ni tolorun ni ko se pa lase lakinnaha ghayru salihatin àmọ́ sẹ́yìn yìí ṣiṣẹ́ rí yányán torí pé kí ni ó ti fi ṣe àrími bàjẹ́ ó ti fà níyàn ẹlòmíín sí fàlà tó kò bàlì irú bàdà bẹ́ẹ̀ ọlọ́run ò ní gbà ẹ̀rí àkọ́dá làálà ìkìláàsì kọ̀ọ̀lùhù tààlà inú tí ń dá lórí tá a sọ yìí a ní o ṣe ń torí tọ́lọ́run nìkan ó náà lọ́rọ́ ọlọ́run tó sọ ní sọ́tún báyìí náà ayẹ̀lẹ́ ìkarùn-ún pé wà máa wúmi torí láàrí abdullahi mukhlisin alaudin al-kunafa àwọn ayà pọ̀ lórí eléyìí kò sí tá a pa wọ́n láṣẹ kó ẹ̀ kò sí nǹkan kan tá a fẹ́ lọ́dọ̀ yìí pé kí ni ẹ̀sìn náà nìkan lẹ́yìn tí ó ṣe mímọ́ ẹ̀sìn yìí nìkan fún o kí ni ó gba oyún zakani ìyẹn lẹ̀sìn tó pé ọlọ́run sọ bóun pé fàbúdìláha mukhlisin alaudin sin lọ́run nìkan lẹ́yìn tí ó ṣe ìjọsìn ẹ̀láṣọ fún ní mímọ́ fún ọlọ́run sọ bóun pé kúlìláha abud sọ fún ọpọlọ nìkan ni èmi ò mọ̀ sìn mukhlisin alaudin ni tí ń sì ṣàfọmọ́ ẹ̀sìn mi fún wádìrúhùn mukhlisin alaudin ẹpọlọ nìkan lẹ́yìn tí ó ṣàfọmọ́ ẹ̀sìn yìí fún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ inú sahihain ìyẹn ni pé sahih bukhari àti muslim hadith wa lórí eléyìí látọ̀dọ̀ àfa ọmọ ibn al-khattab tó lóun gbọ́ tá nabi sọ pé innama al-a'malu binniyat gbogbo iṣẹ́ tó bá ṣe pẹ̀lú àníyàn ni o lè rò bóun táwọn èèyàn jẹ lójú àmọ́ kí ló wà lọ́kàn ọkàn yẹn lọ́wọ́ yóò dé ẹlẹ́jọ́ sí bàbá àgbà péré ẹ̀ wà péré láàfà ọba àjọ ọmọ kéwú ọkàn yẹn lọ́wọ́ fẹ́ lò ẹni ó bá ṣe nǹkan torí tọ́lọ́run yóò gba aráda rẹ̀ gbogbo ẹni ó bá ṣe torí tayé náà òun náà bọ́ lọ́wọ́ ọba àlekí ọlá ń bẹ̀ kò sí yànjẹ́ mi yẹn bí ti wù lómọ àfọwọ́ àṣàkí àní rahimahullah wọ́n ní kí ni o àwọn ìgbà táwọn sọ̀rọ̀ lórí hadith tá a sọ yìí pé husulul amali